ṣé dáadáa ni mo bá yín ẹ kú dédé àsìkò yìí. Òwe wa tòní orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọmọ ẹni a gbọ́. Bẹ́ẹ̀ ni orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọmọ ẹni a gbọ́. Òwe Yorùbá ni. Ọ̀kẹ́rẹ́ ó jẹ́ ìkan lára àwọn ẹran kéékèèké tó wà nínú igbó. Tí àwọn ọdẹ tán bá lọ sí inú igbó tí wọ́n bá pa ọ̀kẹ́rẹ́, sísè ni wọ́n máa sè ó di jíjẹ. Tí wọ́n bá wá ti ń jẹ ọ̀kẹ́rẹ́ yìí tán bá ń ibi àtàrí ẹ̀ tán bá ń fún omi àtàrí ẹ̀ tán bá ń fún un, wọ́n máa ṣe kókókó láwo. Ibẹ̀ ni Yorùbá ti rí òwe yìí jáde wípé orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọmọ ẹni a gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń sọ nǹkan fún yàn, tí wọ́n bá ń gbà wá nímọ̀ràn, ẹ jẹ́ kí a máa gbọ́, nítorí pé àtúbọ̀tán ẹ̀ ó lè má dáa. Kò wá ní sí ọ̀nà àbáyọ mọ́, nítorí pé kò sí ọ̀nà àbáyọ fún ọ̀kẹ́rẹ́ tí a ti sè tí orí ẹ̀ tí wọ́n fi ń kan àwo kókókó. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a wí fọmọ ẹni a gbọ́.